asiko omi oto Olorun je asiko omi oto Olorun je asiko omi oto Olorun je asiko omi oto Imata ba awon ju be lo Olorun je asiko Afa mi woli Olorun o da ni Abdul Hakim Isa Akorede رام الله حياته على في المرحمة الشيء الله جازك وبيته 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 بما توما وجوبه الله جازك وبيته بما صويبا وجوبه الله جازك وبيته سيابك wo wa pari aya ni adu alukman ibi te gade loni e ni wale lati be amin alhamdulillah minash shaitanir rajim bismillahir rahmanir rahim amin alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in amin اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله ولا حمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله ولا حمد لله ولا إلا الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على سيدنا محمد الفاتح الماء وقل قال خاتم الماء سبقنا رسول أكيم الأكي والهادي إلى صراطك المستقيم وعلى آله أكقني وبكر آل العظيم اللهم أتوابر الجوكي قل بسم الله Kọlọ́run jẹ́ ká yọrí ẹ̀ pẹ̀lú alhamdulillah. Amen. Gbogbo àtàwá síbi pẹ̀lú ìṣòro kan sí méjì. Kọlọ́run bá bí ẹ̀ síwájú ká tó dìde. Amen. Èyí tá ti bá ń bí tó dé oríire tó jẹ́ ìdùnnú ọlọ́mà yọkù láàyò. Amen. Bàbá wa Mariamu ọlọ́mà yìí kíkan ṣe yín o. Amen. Ẹ ní ṣubú. Amen. Ẹ ní fẹ́ ṣubú. Amen. Ẹ ní dànù. Amen. Omi fẹ́ dànù. Amen. Àgbákà ya ti bàbá tẹ dára wọn dání. Amen. Ọlá la haula. Wàlẹ̀ àgbo wọ́tá ilá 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 صلوا عليه وسلموا
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العزيز صلاة تفتح لنا بها أبواب الرضا والتيسير وتغلق بها عنا أبواب الشر والتعسير وتكون لنا بها وليا ونصيرا أنت ولينا ومولانا فنعم المولى ونعم النصير أدخل دولهم الحمد لله أترويكات جفون النبي محمد صلى الله عليه وسلم أباتي أو شواكو toniki amabe lori raya to islam batin bayi ayakum allah to tu wan je pe awujo lori re ti ambenbe loni olohun so pe ka wa nu ba benbe alhamdulillah adukolo do olohun oba na ki baba wa almudif alkarim ti won pe gugu awon eyan jo loni ashekh wa abdul hakim isa almarhama olohun ma se je ki ari yin pe eyin na ni n ba ti se kalmatu hadith ati mo fe so tori pe ati n bo ojo pe ile ti o ba si ti oju eni ma okoko re o le soro rin inshallah tolorun ba se bo ti se loni ati bi ti se bo ati bolorun ti n gba yi ise te se kale lolorun ni ko ri be o nígbà míì èèyàn máa ṣe nǹkan kò ní mọ kí ni pàtàkì tóun ṣe ṣùgbọ́n bá tó ní yóò mọ̀ pé lóòótọ́ òun lòun ránṣẹ́ mo kàn fẹ́ bí gbogbo àbàbá tí a wà ń bí àtàwọn àyá tá a wà ń bí ká fi ọ̀rọ̀ bàbá wa almarhama yìí ká mú wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ masalu la alákan ni wọ́n bí wọ́n ti jókòó yìí
اللهم صل على النبي محمد صلى الله عليه وسلم بكل اعمال اعوذ بالله من الشيطان الرجيم القران لكل اعمال فسيرى الله عملكم ورسوله والمؤمنون ثم تردون الى عالم الغيب والشهاده بسم الله الرحمن الرحيم اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون فستردون الى عالم الغيب والشهاده وأنبئكم بما كنتم تعملون ما شاء الله كيو بيتي اولون دي لوني اي فورا راي او ني سو بي بي تو في دي ني الله نانا تاباني تيباني كينكا لنو تاتي وا لنو داوا يي اوغبون ادو تي بي ما شاء الله نجا تي بيري لوغبون ادو يان سيين بابا اي مو كوي بي او تي دالي مي ان بي يوا بي ميشن ان جان كارا لابي نو سبات Ah, ẹ sì fi gbogbo ara àti mọ̀ àtàǹfààní tó lọ fún yín níjọ́bọ̀ nígbà náà 30 years ago ẹ fi ṣiṣẹ́ Nosfat ẹ ló jàǹkára dáfá ọgbẹ́ ikú gbé wọn gbé lọ sọ́lọ̀ ẹ kú gbé padà wá ṣómọ́lú látara dáadáa tẹ́ ẹ ṣe ń bẹ̀rẹ̀ lọ́n fi wá dá àníyàn dáadáa tí ní àkàlẹ̀ fún yìí. Kí ni màálù? Tó bá dájú pé ń jọ́ta ìṣe tẹ rò pé nìkan ò rí yẹn ẹ̀ ń ṣe níṣe kó tú kó bàjẹ́ ni ń tẹ nílé ni ẹ̀ní láṣeyọrí ẹ̀. Ṣùgbọ́n torí pé ń jọ́ta ẹgbàá pẹ̀lú àníyàn tó da pé Islam ni wọ́n gbélé mi lọ́wọ́ àmánà ni. Àmánà tó gbélé yín lọ́wọ́ yẹn lẹ wá tọ́jú. Òun lọ́lọ́run wá bá yín dá lájọ tó fi wá di àlùmárámà lónìí. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá njẹ tọlọrun bá wa parí gbogbo iṣẹ yẹn tapatapata yóò wá fi hàn sáyé pé ntabila akimu iṣẹ nkọkọ tẹlẹ táyé òní mo fẹ kí gbogbo ayé òní. Àníyàn rí iṣẹ́ rẹ tẹ́ ṣe ní tọlọrun fẹ káyé orí ní gbogbo èèyàn ti pètè yín bọ́ ti pètè yìí. Kì í ṣe pé bóyá kínní kan lẹ ní lẹ sọ fáwọn èèyàn pé báyìí. Ayakubu. Alhamdulilayi. Alahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wọ́n lọ ti ṣe wọ́n ní lẹ́ǹdì yìí náà tilẹ̀ tún mọ̀ yìí àwọn tó ti lọ dáná spati lóṣù láàárọ̀ ní máa fọdún kù pé afẹ́kọ̀ wáṣẹ wáṣẹ lẹ́ni tó jọjọ mólídìí wọn wọn ò sọ pé mi náà ti ní tèmi mi ò ráyè tì ní ẹwà níyàn rí tọ́lọ̀ òfin dá wọn lóhùn bọ́jà yìí bá rí báyìí lónìí wọ́n ṣàyàrá lọ́wọ́ amẹ́lẹ́kùn wọn ò fi dé. سيد الأنبياء إمام المرسلين سيد الثقلين إمام الحرمين تاج رسل الله حبيبنا وشفيهنا ونبينا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه على الله يا رسول الله غوثا ومدد يا رسول الله عليك المعتمد يا رسول الله عليك المعتمد يا حبيب الله كنا شافعا أنت والله شفيع لا ترد أنت والله شفيع لا ترد يا راكبا نحو المدينة قاصدا فبلغ سلامي للحبيب محمد صلى الله عليه وسلم بلغ الهلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله أيا أمة الخير صلوا على من أتى بالكتاب فداك محمد
أتى بالكتاب فذاك محمد صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا ولتكن منكم أمة صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. اللهم يا ربي صل على محمد صلى الله عليه وسلم وسيد سادات النبي محمد صلى الله عليه وسلم. question mark استفهام. ليس لأبي بل عالمين محمد صلى الله عليه وسلم بلى وهو خير لأنبياء وسيد صلى الله عليه وسلم تقدم فينا بالرسالات ربنا وعلمنا شهادتين لديننا فصلوا صلى الله عليه وسلم النبي جوبا ميريس فايس اوف صلى الله عليه وسلم فصلوا على خير الانام محمد صلى الله عليه وسلم على كل فن النبي صلى الله عليه وسلم على كل فن فخروا فضل الله فنه صلى الله عليه وسلم فضل الله فنه صلى الله عليه وسلم بأن فرض دين القوي ما وسنه صلى الله عليه وسلم فقد ساسا انسى لخلق تر pekeu dada kilo nse ton se bi awo de yi kini eje o le pekeu dada ke wo yi onu turra wajinna sallallahu alaihi wasallam a'udhina dhala fil khalqi ta'lam bi annahu sallallahu alaihi wasallam ka amadalam lam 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 النبي صلى الله عليه وسلم اكرمك الله كما لم يوسى ولا هو يوسى صلى الله عليه وسلم فكم سيدي في من تبي سيدي صلى الله عليه وسلم واسبك بصديق بالوام محمد صلى الله عليه وسلم وبي سيد الفاروق صلى الله عليه وسلم حسبي بقدي صلى الله عليه وسلم صلاة وتسليم على قبر أحمد صلى الله عليه وسلم وقبري أبا بكر وقبري أبي أفوسي صلى الله عليه وسلم خليلا يعود بالمعظم والزنا صلى الله عليه وسلم ولا تبقي عن خيفي متحولا صلى الله عليه وسلم فأكرم به مغنى تعرّى منزلا صلى الله عليه وسلم أحق عباد الله
بالمجد والولى نبي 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 له على الجنان نمبوا صلى الله عليه وسلم نبي عظيم لقدري بالعاكم رسالو يعل به مذكانا طفلا وينعل صلى الله عليه وسلم فلله منه وهو أعلى وأكمل صلى الله عليه وسلم أمين لرشاد عباد معل حبيب أرى نباري والنبي صلى الله عليه وسلم حبيب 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 بأسرار الكلو بمنبه صلى الله عليه وسلم أحب نبي العاشم يا محمد صلى الله عليه وسلم بابا نبني أجل الورى أجل الورى أجل الورى ذاتا واصلا ومحتدا صلى الله عليه وسلم وأطيبهم نفسا وأطيبهم يدا صلى الله عليه وسلم أطوبا له الرحمن نزيا ومولدا صلى الله عليه وسلم فما زال ممن خا لفلعق يا برق صلى يا صلي وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم مولاي صلي وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم أمين تذكرك رواني مزيز لامي مساجد دم وجرى بموك لا تبدم مولاي صلي وسلم دائما أبدا على حبيبك خير خلق كل أمو أبات الريومي تلك أيك عظيمتي وأوم دال بارك في ظلم من دمي فما لي عينيك إن كنت كفوفا أمتا وما لي قلبك إن كل ناس تفيدي عيني مولا يا صلي وسلم دائما أبدا على حبيبك خير خلق كل فكيف تنكر حبا بعد ما شهدت فكيف تنكر حبا بعد ما شهدت به عليك أدل دم وثق مولا يا صلي أنا بي قجابي دائما أبدا على حبيبك خير بشر وليس كالبشر سر لأجيك وراء أمي تاسمان مولا يا صلي وسلم النبي قوة قوة مجابة دائمان أبدا على حبيبك خير خالك كل أمي محمد بشر وليس كالبشر لكل آل من الأوالي
زواج النبي دائما أبدا على حبيبك خير كلك كل يا ربي بالمصطفى يا ربي بالمصطفى يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا محمد يا واسي الكرم مولا يا صل وسلم دائما ابدا على حبيبك خير خالق كل ادك الله اكبر توري ما يقبلون تبين الله اكبر si a ba pe oke si aye re to be di oke o na boro pale mo bo se fe toju eni to wa loke kan ni ba mo de oke baba wa mi olohun afisallahu e ba so pe sheikh sheikh eni ba lo won ni wi o fi to be se renu yin sheikh e ba wi le kan si sheikh ni ijarun mo fa gbo chat won tojo ti mo connect won pelu pe awon ni mo fe pe mi se ronu pe baba wa ni America baba wa ni Canada baba nbe ni France baba nbe ni Europe ko si bi ti baba bayi laye olodun ni mo wa ti plan ara mi to pe awon ni mo sa fe lo bi ke mo bi pe ni baba wa se gba mi olodun ah ah wo ti jo mo olodun mo wa ni ara Allah asati wa la America ngba na la ilaha illallah wa send si won mo pe won phone won ti wa ni romi te ba pe won a wole a de wa nkan lada njo na olohun o wa ni ah imam ko si wahala se bi january 8 ni ka ma wo I will be there o wa lo anana o lo be o wa di ose kan se ni last sunday mo pe abayo mo ti wo nigeria mo to chat won mo ri pe imam don't worry your program is on the 8 I will be there allah Nigeri mo tun wo program kan lo je ni Dallas lodo awon afagba awon afagba baba Muhammad Yakub ko ni baba wa awon mamu agba ni Dallas nbe albaraka ti won na awon na ti mo die die ba ni e pe awon na ntara won fe doke die die ni awon na fi mi mo baba na njo na olohun Allah an se wa sin be awon e bere si ni gbadun won bere question won dem fun won ni correct answer and accurate one Allah mi sure pe Sheikh Jami ma wa lanfani ati wa nile yi o bo ti pe afa yo mo ya mi mo ni ah Sheu mi sure ta ba video afa ma pale mo wasi wo wa chat won jeta ta nse anniversary 4 years tolorun ti kala pe ka doye oloko ati yawo tolorun ti fun alawon ma lo baraka o le da mi lo normal ko si pe ni imam made o ni de fe da won la mo mo wa wa lenu eyen mi o da won la mo atali an la ilaha illallah amiri wa pe mi I mo pa won ni ta mo le fe ki sheu de ijoko yi mo wa fi pe ni ah se en kan tun le wa mo ah ah abi dey wine me ti mo se ki fun amiri niyan mo ni ko si wahala e se wu ti de ni won ni ati ti mo bi ni eda mo ni oh e le gbogbo fun wa imo o ti se wo ba ti de mo le n to ma se wa si o amo je afa pa pa phone Allah afi bo se ni won tan yo bayi awa ni sheu nbo ngba bere ti ri afa to so pe sheu nbo mi o dati e mo Allah mi o de so pe sheikh elo le fe gba lowo wa la ilaha elo la ki kamu wa mo ti muyan de waju won tan ni ka lo ba won admin won won ti fun wa ni awon full privilege lati sumo won won wo pa won be loke in ti won pe le yan nu ni ki mo fe fi welcome mi 13 ni o mi o ti ri nkan fe fi welcome lo to e so pe ka na ku onu olosi a si ni damo sugbon a to yin gba lalejo mi ma yi ti mo fe fun yin 13 smal marhama lapapo salama eh wi dada salama salama to woni won ki pelu wo pele meta aro yin te nlo yin ko buru ko si ni buru amen won lo san te fe lo wo yin woni ko ni baje amen won wa ni ale yin to se wo le da to ta won ma yo da ju be lo amen ali madama la won ki ka bo pelu wo 30,000 naira allahu akbar lata ko temi omode yin na nigba ta ti ni to yin o abale ba wa lenu re an se olodun ni kina ba lenu e olodun gbe yedidi olo ba lenu e kini won wo
eh ba lenu re olodun pe yin da soro e de en se lo direct ni allah e ju wa lo olodun lo ni ke ju wa lo ba ye se ri na nu ni e ni pada seyin mo amen latako temi na owo 10,000 naira da ri ko to kin fikun pe ninu owo to na awon ala nfu o in fikun o sugbon mi fe koja ye waju yin ni o Ewa n gbọ lo tobi Allahu akbar Se pe wole yi o ti gbọ ko gbọ to de lati nu oyin wa ni o Sheu ni ki rand owo e papo 30,000 naira Mariam emi na owo 20,000 naira Allahu akbar That is 50,000 naira Ta lo le ba mi gba baba wa Sheikh Muhammad Jamil Ajadi Sanusi Ami Olohun worldwide and international man Allahu a Sheikh wa Abdul Gani ijawoli agbara atase won lowo 5000 naira won fi kun 50000 baba wa a Sheikh Abdul Latif Ibrahim Ali Arbaji baba wa Mojo ni ilu Ilorin ale anayin ni won de nitori baba wa mi Olorun pe awon fe pade yin awon ya albaraka alawo di won yi won ti se bebe to po ti ni ba daruko won especially be na won to kiyin baba wa Abajo 5000 naira Hello to my keep our Sheikh Ami Olorun Kabo. Kabo Olorun lenu wo die. Won ni program ni AIT bye. Awon alaga ta yan yi tori donation ni sugbon ta wa ki afa wa Kabo ko saburu nbe. Aha. Ulmiya. Aha. E je afara bale dada. Rabbana anzil alayna ma'idatan minas sama'i. تكون لنا عيدا لأولنا وآخرنا وآيات منك ورزقنا وأنت خير الرازقين سلف من يوندا كنسو بلوه يوكا بمجي سلف من يوندا كنسو بلوه يوكا بمجي Mashallah. Wama kulitu hatta kila li kul wala takhaf. Mashallah. Qaddasallahu ta'ala sirrahu. Amin. Amin. Oro edun lenu mi ti yonda soro fide. Akoko nbe ni wipe inu mi dun lati darapo mo yin nibi loni. Tori wipe ife bori ohun gbogbo. Gbogbo awon karama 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 te ngbe fun Olorun lara mi se mi wa to be. Rahimakumullah. Sugbon inu mi dun ayo mi si kun wi pe mo ri eyin eyan pataki eyin enire mo ri yin bato. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa azwajihi wa dhurriyyatihi wa ali baitihi wa sallim taslima amen eni oba mo pe oriri anabi ododo ohun eyo bu anabi le meta sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam gbogbo nkan ti bidaya nbe fun ni haya nbe fun gbogbo nkan ti o wa pelu bere ni to wa pelu opin agbe ti tobi fun olohun ti o ni bere depo pe yo lopin allah رب العزة عما يصفون oba to je wi pe o to bi un jun te le fi we lo walam yakun lahu kufuwan ahad ya to si wi pe olohun jun te fi we lo lam yakun kufuwan ahad ko ti e si un te le pojo abohun na jo Eni oba mo wi pe agbara amole Olorun o tan dori ohun tomo tomo e gbe Olorun to bi le meta Allahu akbar Allahu akbar Allahu akbar Gbogbo eyin afa mi ti mo ba joko afa mi qadarallah dam Allah hayata e ku apanle onise Olorun afa mi jewo li dam Allah hayata Sheikh Wasirajuddin ojulari ojus dam Allah hayata ijo won ijo nla ni awon ni won lo sodi imole won se nta kakiri aye awon eyan se ngba islam latara won un ta fe nu alhamdulillah ojulari abuko ni kan ila ila amen khalifa buki gugbo gugbo afa mi lati fo gugbo yin baba mi eyin le ni mi gugbo afa ahmad
afa mi ali balogun won ti dide mori won lekan afa mi sugaba o kiyin pupo ali ofawi o kiyin pupo sugar o kiyin pupo aku ewu jade omo jo o ti pe o eye ke tun ti seto mi o abkakum allah mo ki gbogbo eyin afa mi te ni mi te ni wa soro iyi na ni awa ara wa ka pon olohun le lara ara wa mo dupe lodo yin tori tin ba ti ju microphone yi le mo tun ni wa si ni LTV 8 ni isin na pelu ogun olohun bi mo de ti se bole ni airport ni Murtala Muhammad airport nbi ni mo n bo wa won ko aso pade mi ni oju ona ni so as it lo bi ta fe lo yen ki to dari wole lo so ke yan ti e fara lile so bi n ba ti se egba mi mo afa mi woli olohun maulana abdul hakim isa akorede ramallahu hayata ala fi al marhama ese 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 eyan ni e ti sin awon eyan kolohun o to da oja ti yin fun yin pri hadisi jama pe ni o ba sin awon o sin e ti se fawon eyan e ti se fawon ijo orisirisi islam o le goke ohun te pe ri mu bo be boya tolohun o fi pe order mo se ti e na fun won gbogbo ohun ti n sele loni esan ni gbogbo oko to ni kaluku ba wa ko won ma fi o se eru lowo se eru yen temi temi awon ti o sin won na temi tara olohun o ko won fun won mashallah on seru lowo ni won na ma osugbo si eru yen temi temi pe lo to eru ni sugbo a se doju e ti olohun ba wa da pada yo ju to se lo olohun e so ore ofe sugbo yi ma se adipele esan eni o ba se dada ba buru lahuma jasa esan be fun mejeji e di dada ke le ri tu dada eru e pa osuka o eleru leru pa ninu oro meta ti mo fe so fun yin nibi bi mo tin soro na ni nde akoko ni man amila salihan falnafsi man amila salihan falnafsi wa man asa falia akoko ni lo di mo eru e po suka o eleru leru pa o man amila salihan ei mama wa dada te joko gbo eyan alawodu e se folajaye ore mi Alaji Folajaye eku eto eku ana eku oni atijo wa ati Alaji Folajaye nisin ke se oro 17 years ago abi ta ba ni lati 2006 soni yeah almost 18 years nu gbogbo ohun ti Folajaye ba si ni won bi se tolorun ni gbogbo ohun ti won se loni oje tuntun bi won ti se lati bere ti won nu gbogbo ohun tọlọrun fun yin tẹ n wo tinu yin fi n dun ko ni dibanujẹ amen aremu abayomi agbaje oke o alhaji abdul gani oke pupo adnan your excellency ayodele ateniola gbogbo eyin afa eru e po suka o e di dada o e ti akoko lo o mo na bo ba ro ko pa yan kan lekun ajo ni o man amila salihan fali nafsihi gbogbo ni o ba kan eyan kan ni ko to se eyan kan ni fase to ba eyan kan je o le ro pon be ni yan je ni won ni gbogbo ohun to ba se to ba je pe daada ni fali nafsihi won ni fura re na ni o iwo wa wo pe se bi wo lo pa yan lekun iwo ko lo sun won ni wo na lo sun ekun yan ojo ti e ni epe o so ekun to ro pon pa yan yen ago ti e na fe lu e lo ri pe gbogbo ohun te da ba se fun ra won pata o se fun ra re ni ki se ni to ro pe o se fun lo se fun tori pe bi a lo ba lo abo nbo what goes around comes around man amila salih man amila salih fali nafsi wala ni o ba se dada fali nafsi sanna ali karamallahu ta'ala wajhahu oni be tin wo mi o so re ri mi o se kari oni e se iwa ali o n gbawe pelu wa o n kirun pelu wa o n se sadaka pelu wa o n tun esin se o si wa lo so re fenikan ri oni be ni
owo si se ka fe ni kan ni won ni e se o ni olohun so pe mo ni amila solia o le ni te ro pe ohun so re fun olohun ni gbogbo re to ba se sibi kan fun ra re ni ika to ba se sibi kan fun ra re ni e lo di mu loni ohun to se to pe ti mi o ba se ta lo fe se ara re lo se fun e lo nbe mi ku mbi pe lapeja o dupe fun mi olohun gan ni innal insana li rabbihi lakanud ki won gbe ni kanud en to pe la ni seju kan si keji yesa khairu rabbahu o ti gbagbe ore tolohun se fun olohun ni omo eyan gan si emi olohun alai more ni kini wa nka o lara tori pe nikan o more so hun lo se fun ni falina fusihi olohun ko jo ko hun lo se lara e okan tara re sin lohun ni ki so hun lo se iwo lo gba pada ohun ba mo olohun fi se bonus ni bi o ba mo mo je san ti o baje e ma se ore pelu emi wi pe la nuridu mi ko jasa wala shukura eru epo suka o eleru leru ba bo ba seka o le ro pe niyan lo da loro igba ti e mo ha mo se dada fun ti o ba je temi mo ba dada un je olohun kan lo ohun ni iwo lo se fun ra e bi won ba gba won mo re o gba di hadith bi ni la tasubuta e gbodo bu igba e gbodo bu asiko pe iru asiko wa ni iru igba wa ni iru ojumo won wole iru kileleyi wa ti time yi ri bayi olohun ni e gbodo bu igba wa anadar o le tore mi ni igba allah lo fi je wi pe adua mo gba igba ni mo duro de ko to gba ni allah ni si ta ba di sadua na lo ti gba wa huwa samiul alim eleti gba royin lo lohun wa huwa al mujib oba ti gbo ti gba ni gbogbo adua ta ba se nisin o ti gba o wa ku asiko kasiko o gba o ku ki gba o gba adua iyen lagbara ti olohun fi ju adua lo adua o to olohun koda yi ti ju wa ni pe a gbo olohun so ko ma gba adua o to olohun o lo fi je pe ko se ni ti o fi olohun fa dua aya ya sadua so olohun ni allah ko se jo pe iwa dua o fo olohun fun aya pe wo olohun mo gba dua si o allah tori pe adua o to olohun ta dua ba wa gba bi igba o ba ti pe ototo ni adaru adaru wa dua igba ya to sadua adua le ti gba ki igba o mo ti gba allah adua re le ti gba lati age of 20 ko fe lowo sugbon ki gba owo re o to de o le je age of 40 olohun ma ti okaki o ma ti okaki yo ma ti okaki adua ti gba but igba igba allah to to ba wo pe o sore enjo ta ti sore ki la wa mu bo igba lo ku de nbi awa esu o ma se kala ibi awon se kade pe gbolohun mo mu yan ni kiri elomi o to mo pe ibi awa bade pe pe esan be ni iru wa ibi abade igba lo ku die ko pe allah e lo di mu wa si akoko nu bo ba sore won ko le ni iwo lo gba bo ba se kan yoku ko sa se gbe ase pamo ni nbe akoko nu anabi musa alayhi salatu wassalam oni wo olohun ese ti imole re oni tan ti o si ni ku gbogbo nkan to ba tun ada to ba tun fi imole si lara imole n to ba tun ada to fi imole si lara imole ye oni tan o si ni ku olohun to wa ni wallahu mutimmu nurahu walau karahal kafirun ibi mo ba tun a fi imole mi si emi ni tun ma so walau karahal kafirun walau karahal mushrikin gbogbo kẹfẹri ati alapo si oba amura kankan pe awon fe pa imole tolohun ba tan ko le ku ajuwa saidi ati po to mo ki dadagan e mo lalu barika si amen ola awon ton so pe kemi na mo lalu barika si mo ni amen gbogbo yin le mi toro albarika lara yin gbogbo ko tolohun ba fi o si mo pa awon eyan le gbogbo eni o ba teri ba to ki o bu die ninu tolohun fun o gbogbo ẹni ọba kúnlẹ̀ tó kí ọ ó bù díẹ̀ nínú tọ́lọ̀ fún ọ gbogbo ẹni ọba dọ̀bálẹ̀ tó kí ọ ó bù díẹ̀ nínú tọ́lọ̀ fún ọ wọ́n bù tán o wọ́n bá kúnlẹ̀ kí ọ tó dìde yọ tán o
ohun ti o daju afa mi o gba manu igira asra ya yi ton fa won yo tan eni o kunle bayi o ti gba mewa eni o tori o ri teri ba fun kankan kọlọwọn mo fun olowo o pe iwo lo si sora are kale to yi Allah so ko to tan iwo na ta ba ti fe kunle dide Allah dide o ma buta Anabi Musa alayhi salatu wassalam e se ti wo Olorun pa tan ti o le ku ina to Olorun da o le ku o Anabi Musa ni ki why how come bo mi yan ba wo aso yodo ti bo ba wo bata yodo ti bo ba wo fila yodo ti he wasn't lo imole ko si tan gbugba duwa o tan ola o tan Olorun ni oda eni o bere oro lo fe di ego to ba dele loni so fun gbogbo awon mo Israel tin tele o pe enikan kan gbodo tan ina o iwo nikan ni ko tan gbogbo eni ti o ba wa tan kan mo wa tan lodo e ade Musa ba dele o announce en ti o ba tan loni o odo mi ni ko ti tan ina gi o ina gas o for example ina kuka o ina atupa o ma tan bi ina siraju Ahyakumullah. Amin. Oba Ale Musa announce ohun nikan ba tan atupa. Bele bade yo tan, ton bade yo tan. Gbogbo Oluwa tan na le mo won ri na. Ale Musa ni wo Olorun bo ti ni ase la se lana. Oluwa mi ni ngba ti gbogbo won tan na yen se na ina ti eun. Se aye re baje. Se na ti e ku, se na ti e pin, se na ti e omomo. Olorun wa bo se wa na ni Olorun ni ohun ti ola emi Olorun o fi le tan mi Allah ohun ti imole ni ti emi Olorun ba si fi imole si lara o fi le tanu ti awon eyan ba je lara re ko pe ki ti o ba je to ba se yonda fa awon eyan pe eyin na la eyin na goke ba tin se ni ko ni pe ki ti o ba je Allah to ba fun awon eyan je ko ni pe ki wo o dele bi to ba nawo fawon eyan ko ni so e do lo si ta'amul wahid yakfi isnain wa ta'a wa ta'amul isnain yakfi arba wa ta'amul arba yakfi thamani seri onje to ba to eyan kan je to mi anu ba nbe loju re eyan meji le je ti won yo wa ta'amul isnain yakfi arba seru onje de eyan meji ma je ti won gufe ti won ba laanu pe ki bi o mo pe nikan eyan merin le je same onje yen ti won si yo ti won gufe wa ta'amul wa ta'amul arba yakfi athamania e onje de eyan merin ba je ti won laayo ti won ba laanu eyan mejo le je ti gbogbo won na o si ti won se kini ti won se kini ti awon meje to na o si jeun ti won yo tokan won bale e lo ma mo daju lori ajoje lo laye o adaje mo payan e extend your wanu sawon eyan e to ko awon mo yin lati keke pe gbogbo ko to ba wa koda ko mo to fun wo na mo tore Allah gbogbo e da ti ma tore tin sin tore yen lillahi wa rasul pelu pe iwo ko ni mo se fọlọ lara re yo to fun keyan tore o gbogbo lo si keyan na un to ni ko pe ki un to ni oba je e ja jo sanfani funra wa e ja jo ranra wa lowo eni oba mona kan ko fi melo mi eni oba ni opportunity kan e ja fi mora wa to ba ti e wa se fun won ti won oba mo file fọlọhun yo sesan Allah to emi o gbe abo re duro yo ti to ti awon to se ma o pe pelu ti mo se fun se o to e ko fi san ni ma wori kaka ko mo olore o ti so fin manamano ti se fun baba to bi mi Abdul Latif ni je baba mi gangan
Ableti. Sanusi yen family name ni. Latifu ya yokan awon ni mi wa je oye wa ko di 120 o je 129 be ko e den fa tesuba e ko wa na o latifu ya yokan onkare o je 129 tabawa ni 129 times 2 o je 258 ti mo ba ma onka inshallah tabawa mu ibrahim e yokan Ibrahim e yokan o ku si onka 259 eri wi pe Ibrahim latifu meji o jade ninu Ibrahim kan riro ni teniyan sise ni tolo afa mi pe mi ni ma se wa sin bi lo baba gba almarhama alafu sugba to pe mo wa ni lo yin bo mo den to se wa ska kiri won wa wo wi pe ti baba mi olohun o ba ti e wa lanfani ati de enikan to gbe o ko ba be mi to gbe mi lona meji ahia ko ko ku se wazi afa mi abdul latif ibrahim la gbogbo wazi ti mo se wallahi ajo se gbogbo oro ti mo so yi wallahi e mo bo Ahayakum Allah gbogbo oro ti mo so wallahi eduba gbogbo oro ti mo so ajo so tori pe bi nba lanfani ati de lati lo ibo bi mo se duo tin soro yi eyin le so on my behalf masha Allah tori wi pe afa wa Abdul Hakim Akorede Isa won jo ni mimo won si ni awon oni mimo lara ara won ni eyin na wa bí n bá se wá sí tán ó yẹ kí n ṣàdúà mo ti wá se wá sí ẹ̀yin ẹ wá se àdúà àti wá jọ pin báwọn ọyà ẹ̀yin ṣàdúà ẹ̀yin ṣàdúà kí gbogbo èyí ó rí ẹ̀yà àdúà lọ mo ti parí wá sí báwọn ẹ̀ ṣàdúà. Ẹ jẹ́ ṣe amínà ìgbọ́káwé yẹn ṣe amí dáadáa. Bọ́lọ̀ ń bá tún kó rẹ́rẹ́ ọ̀kan ṣe sí i gbogbo ayé ní pariwo àmì ọlọ́run àmì ọlọ́run àmì ọlọ́run bàbá àmì ọlọ́run sọ fún wa nísìnyí wọ́n ní àjọjẹ ló láyé bàbá àgbà alìkẹ́tù rí bàbá ní bẹ́mi bá rí oore lára olóore bàbá ní èmi ò wà fi tọrọ títọrọ tí mo fi tọrọ kò pé kí ti ẹ bàjẹ́ ìwà ni ọlọ́run jẹ́ kí tèmi tún dajù báyìí lọ tó bá ṣe ámínà ẹlẹ́ẹ̀kẹta ìwọ náà bí àmì tí ó lápá ní gbogbo ayé bá ṣe ámínà ẹ̀kan sí i ámí mẹ́tẹ̀ẹ̀ta tá a ṣe bàbá wa àgbà mi ọlọ́run ló ní bísmíláì ìràfì ọlọ́run jẹ́ ẹ ṣe pé.